Monday, the energy is very beautiful outside. Orin reflects mi lórí báyìí. Mo mọ̀ bí orin yẹn reflect lọ́dọ̀ tí yín. Wọ́n clean àdúgbò. Àwọn truck tó lọ yẹn, ariwo tẹ́ ń gbọ́ yẹn, ó ń ṣiṣẹ́ lọ, ó ń clean àdúgbò. A very good morning and welcome to our lecture room. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe pé I hope you all slept very well. The weekend is gone. For every day that we do not understand ìdí tí a ṣe ń sọ pé a fẹ́ gba nation, wàá máa stuck sínú Nigeria. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí bàbá Akíntóyè, the oracle, the emeritus, an 88 years old that foresee the future that is not bright for our ọmọ Yoruba. Mo kí Chief Banji Ayiloge, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín bàbá wa. Mo kí Chief Mamilẹ Yorùbá, mo kí gbogbo orí adé, mo kí ọmọdé, mo kí arúgbó, mo kí gbogbo àwọn different organizations that are, everybody is just trying. Olúkà kúkú ń gbìyànjú náà ni. Nítorí pé we are stuck in a country, and the question tá à ń bira wa láàárọ̀ yìí ni pé fẹ́yẹ̀kẹ́ wo àkọlé ètò tàárọ̀ yìí. What is the future that we hold in Nigeria? What future do you want? A Yoruba nation that gives you your real identity, or a Nigeria that hates you? Because Nigeria doesn't like anybody. So mo kí Global Directorate, mo kí Iba Gani Adams, Lógún Ọ̀fẹ́, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń bring the conscious mind of àwọn ọmọ Yorùbá pé a ṣì ní option, and option yẹn ó ṣì wà open if truly we are ready. Option wo là ń sọ̀rọ̀ lé lórí? Option pé kíran Yorùbá kóun náà ní ìtàn pè ní sovereignty, kíran Yorùbá kóun náà dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Orílẹ̀-èdè pọ̀ lágbàáyé. We have about 193 countries around the world. Bí Yorùbá náà bá darapọ̀ mọ́ wọn kò tí pọ̀ jù, but unfortunately àwọn ọmọ Yorùbá ń lò 4 years against a long-term Yoruba nation. So let's start with this, and then àwọn ọ̀nà ètò yẹn lọ díẹ̀ láàárọ̀ yìí. Ká tún ṣíra wa lọ́kàn, ká béèrè torí the future tí a lot of Yoruba people are seeing in Nigeria, bóyá wa láàrí àwọn nìkan ló ń rí. So maybe, just maybe, they can share part of that future with us this morning. Iṣẹ́ wà
orílẹ̀-èdè ká gbéga ká gbéga ká gbéga ìgbàgbọ́ láti bí ẹrú ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní kẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára ọmọ òògùn ìgbé bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Once again mo kí gbogbo wa káàkiri gbogbo àgbáyé. This is Monday. The energy is very powerful up there. But how do we bring this energy into a reality is the question that hasn't have an answer yet. Because so many Yoruba people, the energy the only energy so far is inside what is called Nigeria. But our energy in Nigeria is now 8:45. Ọmọ tó bá ṣì wà nílé ní wákàtí ní Europe, á jẹ́ pé bóyá ó ní a kind of appointment. Nobody is expected to be at home ní wákàtí. I will not mention names on the broadcast because of the time is not there this morning. But nígbà tí mo ti fi tẹlẹ́dùmarè kí gbogbo wa, ìyẹn ti tó. Gbọ́dọ̀ yẹ pé Kristẹni náà nìyẹn, akẹ́ nílànà ti Kristẹni. Jẹ́ Mùsùlùmí náà nìyẹn ni mo ti kí ẹ. So I'm not going to be mentioning names and names and names. Torí a ti sọ pé our morning broadcast, a máa cut the hours yẹn down. So mo dẹ̀ ti, because the bá fẹ́ set up níta, it takes a bit of time. So I have probably just less than an hour láti gbé broadcast yìí wálẹ̀ because of some other engagement. I asked Nigerians, àwọn ọmọ Yorùbá precisely, kí ni interi nínú Nàìjíríà tó ń yàtọ̀ sí tí àwọ̀ ò rí? Kí ni interi tí àwa tó kù tá a rí tí ẹ fi ń fún wa ní this impression pé until tí gbogbo wa bá wà nínú Nàìjíríà, it is in the interest of every ethnic group. I will first play this small video. Èní ló pé ọdún méjì tí Federal Government of Nigeria under the former President Muhammadu Buhari tó kidnap Nnamdi Kanu, ó tún wá rendition ẹ̀ padà sí Nigeria. Èní 19th of June, 2 years precisely. But àwọn ọmọ Yorùbá ní kò matter. Nnamdi Kanu could be there as much as the government wants. Even though in Nnamdi Kanu ń béèrè fún, àwa kan náà ti ń béèrè fún, apart from àwọn tí wọ́n rí future tí àwa náà rí, because they cannot see the future. Nnamdi Kanu ó gbọ́dún méjì lénìí tí wọ́n kidnap ẹ̀ wá sí Nigeria. Mo ń bí ọmọ Yorùbá láàárọ̀ again,
ní aago 9 fẹ́ lọ lù níbi tí mo wà lákòókò yìí pé kí ni àjọṣepọ̀ àwa àti Nàìjíríà tí a fi ń takú pé àfi dandan Nàìjíríà la fẹ́ àfẹ́ ní other thing. But wọ́n ti lè dáhùn ìbéèrè yẹn torí wọ́n ní concrete answer láti fi back ẹ̀. Wọ́n ní concrete answer. Bóyá ká gbọ́ díẹ̀ ní nǹkan tí Nnamdi Kanu sọ ní 8 years ago ní audio tí ẹ fẹ́ wò yìí is a video but ẹ bá lọ sórí IG wa ó wà lórí ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ní tí Nnamdi Kanu sọ. That was 8 years ago. But fast track it today. This same man, what he kidnapped, who are lower custody Nigerian government. I'll leave that for now. Might be no. Lecturer na man jẹun. Orí ti sàlẹ̀ la fi ń gbé tókè jáde. The view is very beautiful. I can see a lot of trees. Àwọn èèyàn ń lọ wọ́n ń bọ̀. Èèyàn kan ń gun kẹ̀kẹ́ lọ báyìí nísìn. Ọmọ kan sì ń lọ sí school. Biola appointment. Because àwọn ó sì ní time. Because àwọn kan 9:15 ló máa wọlé. Mo rí oríṣiríṣi mọ́tò tó ń lọ tó ń bọ̀. Èèyàn kan náà tún gun kẹ̀kẹ́ lọ báyìí. Àwọn kan máa ń gun kẹ̀kẹ́. Ẹlòmíì fi ń ṣe exercise. Bọ́ọ̀sì kan lọ báyìí. Black cab wà níbẹ̀ yẹn. Àwọn ọmọ kéékèèké méjì wọ́n wà lórí scooter. Bàbá wọn gbómi dání. Wọ́n lọ pẹ̀kẹ̀. Wọ́n kánjú. Bàbá yẹn òkè dúdú ni. Bí i Nàìjíríà ni. Àwọn ọmọ Nàìjíríà tó wà ní UK wọ́n fọyín tẹ wà nílé ní impression pé Ọlọ́run máa resolve problem tó wà ní Nàìjíríà. Èmi ò bá wọn argue ìyẹn kọ́ mo bá wá láàárọ̀ ẹ̀. Ẹ̀yin tí mo wá bá sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀ ni pé kí ni future tẹ fẹ́ nínú Nàìjíríà? What do you actually want in Nigeria? Irú future wo lẹ fẹ́? What kind of future? Ẹ sọ fún mi. So that màá lè mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
irú future wo lẹ fẹ́? What kind of future? You want Nigeria to be like Canada? You want Nigeria to be like UK that will have rule of law? At least ẹni tó bá ṣà ń ṣe iṣẹ́ terrorism, tó bá yẹ pé iṣẹ́ terrorism ló ń ṣe, I don't think I would have had opportunity láti wọnú clearance lọ bá Rishi Sunak nílé níjọ́ Friday. And that is just a basic. So argument ẹ̀yin tí ẹ máa ń kọ́kọ́ sọ pé ìtagbédání ó ní ṣe pẹ̀lú ibi àtìyàn fẹ́ gba kú lọ́wọ́ government. No. Mo sọ fún yín pé wọn ò ní láti wọnú ilé ẹnìkankan wa tó ń ṣe self-determination apart from Nigeria tó lọ àtàkì olóyè Dr. Sunday Igboho. Irú future wo lẹ fẹ́ ní Nigeria tá fi ń sọ pé ká kíìpù Nigeria? Ẹ sọ fún mi so that kí n lè mọ bí ṣe máa connect ẹ mọ́ future another country. Irú future wo lẹ fẹ́? Behind my view, mo rí pipe oríṣiríṣi, drainage pipe wà lókè, èyí tó ń gbègbè lọ sísàlẹ̀ wà, pipe tó ń gbé gas wá sínú ilé wà, eléyìí tí mo ń wò níwájú mi gas pipe ni. Eléyìí kò ń ṣe dandan ìwọ ló ní o fẹ́ gba sky sínú ilé, ìjọba ti ní TV tó wà ní gbogbo UK, o lè wo free channel tó bá ní o fẹ́ lọ ṣe sky in tó ń wọ̀ ẹ́ nìyẹn. So future wo lẹ fẹ́? Ṣé future pé tí a bá ti wà nínú Nàìjíríà yìí o, àwa náà a lè ní rule of law? What future do you actually want in Nigeria? What future? Irú future wo lẹ fẹ́? You want a future where your identity will be well respected around the world? Or you prefer a Nigeria that even láti sọ pé èmi ọmọ Nigeria, àtẹni tó wà nílé, àtẹni tó wà níta is one of the biggest problems that a lot of Nigerians are facing today. Mo kí ẹ̀yin tí wà lórí Mixlr. Ó dà kí mo title Mixlr yẹn, so I need to do that kí n tó lọ gbàgbé. Tí dá mi lóhùn, mo ní my topic this morning is what future do you want? You want a Nigeria that is going to work? You want a Nigeria where there will be rule of law? You want a Nigeria where you will not be marginalized? You want a Nigeria that will respect and value you as a person or as a human being? Ǹjẹ́ future yẹn ìbéèrè ni mò ń béèrè o, ǹjẹ́ ó possible pé ká rí future yẹn nínú Nàìjíríà nínú ọdún mẹ́rin tí Bọ́lá Tinubu máa lò? Ǹjẹ́ ó possible pé future tẹ́ ń béèrè fún nínú Nàìjíríà, ǹjẹ́ probability wà pé Bọ́lá Ahmed Tinubu, the current president, pẹ̀lú àwọn tó jẹ́ ẹmẹ̀wẹ́ láti senator títí dé House of Reps, títí dé local government chairman, títí dé gbogbo parastatals tó ń bẹ nínú Nàìjíríà, ǹjẹ́ future tí ẹ̀ ń béèrè fún, ǹjẹ́ Bọ́lá Tinubu máa lè fún yín in 4 years? Torí pé kò ń ṣọdún mẹ́jọ lónìí, he has 4 years to start the journey. So mo ń bi ọmọ Yorùbá tí ó ń jẹ́ kí ó yé wa pé ẹ lọ jókòó, ẹ fìkàlẹ̀ sílẹ̀, wàhálà yín ti pọ̀ jù, ẹ̀yin ọmọ Yorùbá nation. ẹ imagine ọmọ Yorùbá ń pè wá ní ẹ̀yin ọmọ Yorùbá nation. Nígbà míì èmi á tún máa béèrè pé bóyá ọmọ Tápà àbọ̀mọ Fúlàní àbọ̀mọ Ìgbò lòun. Ọ̀pọ̀lọpọ̀ tí à ń bá sọ̀rọ̀ lójoojúmọ́ wọ́n ẹ̀ tí mọ the consequence of ìlú tó ń pè ní Nigeria, Nigeria, tó ń lo green white green, tí wọ́n bí wa sínú ẹ̀,
àmọ́ is a mere geographical location bí bàbá Awólọ́wọ̀ ṣe sọ. Ǹjẹ́ future wà fún wọ? Ǹjẹ́ future wà fẹ́mi? Ǹjẹ́ future wà fún àwọn ìran ọmọ Yorùbá tá a bá continue láti exist as a Nigerian as a Yorùbá? Mo fẹ́ wo orú ambulance tó ń lọ àbí ọlọ́pàá ni fẹ́ wo tó ń lọ ni máa wọ̀ èmi kọ́ ló wá ambulance ni no fire brigade yeah fire brigade ni àtẹ̀dúpẹ́ lọ́wọ́ Lagos State àwọn yẹn tẹ̀ ń gbìyànjú tí Tondo State hotel lómi nínú mo kí lẹ́ǹkan sí i. Mo ń bi wá nítorí pé the argument tó ń bẹ níta nísìn ni pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation ká lọ fìdí kẹlẹ̀ ká lọ jókòó káyé stress ara wa. Mo wá ń bi àwọn tó ń bi wá ní ìbéèrè yẹn gbogbo àwọn ọba gbogbo ìjòyè tí wọ́n support Yorùbá nation ǹjẹ́ wọ́n lè garanti pé nígbà táwọn náà bá dàgbà tó bá dògbò tó bá ti lebi tágbà ń rè torí wọ́n á ní ọba ò kì í kú ọba lọ àjà ni torí pé tá a bá bojú wẹ̀yìn nísìn kò sí bá ṣe fẹ́ sáré lọ bá ikú bàbá yèyé mọ́ báyìí tá a fẹ́ lọ gba ọ̀rọ̀ ìṣítí lọ́dọ̀ bàbá yẹn torí pé ọlọ́jọ́ ti mú bàbá lọ síbi tí àgbà ń rè àkínú ọba kú àní ọba wàjà ni. But àwọn bàbá yẹn ò parí future fún èmi àti wọ. He was a very old man, but we will have loved him to be with us more. So the question and the argument this morning is, future wo gangan là ń fẹ́? And is that future guaranteed in what is called the Nigeria today? Ǹjẹ́ future yẹn guarantee? Ǹjẹ́ a lè guarantee future wa pé the future that we want is going to happen in our lifetime? Is it possible? Can that future come true? And if that future is bleak, as everybody can see, ta ló ti wo the latest interview of the former president Olusegun Obasanjo is about 23 minutes. I might not play because more relationship with YouTube bọ̀bọ̀ yẹn because it's a new video and I'm not going to play it, but you can go and find it, or I will share the link for the benefit of those of you that wants to go and watch it. Mo ṣe bá pàdé láàárọ̀ yìí ni I watched it. He spoke a lot. Video in lele, but I'm not going to play it. If you're looking for the video, ẹ lọ sórí bọ̀bọ̀ kan tó ń pè ní Withchude, WITH space CHUDE. The whole interview is 23 minutes. You will cry for the future that you are waiting for in Nigeria. Màá share link yẹn fún ẹ tí ẹ bá fẹ́ lọ gbọ́, but I will not play any part of it because, like I said, it could be a copyright. Torí pé video yẹn ó ń hot lọ́wọ́lọ́wọ́. I read a lot of the comments, and the same Nigerians are still praising Obasanjo. They could praise him for different reasons. Nobody can argue with that. But ǹjẹ́ Obasanjo end up giving you the future that you wanted as Nigerians? Ǹjẹ́ gbogbo tí Obasanjo ṣe, even quote and unquote, even if he has done his own best trying to rectify the damage after táwọn military tó ṣe jàǹbá tí wọ́n padà fẹ́ pa òun gan, but ó survive it. Eventually he was out. I am now asking every Nigerian that down the line, after the former president Olusegun Obasanjo, mo kí ìyá tó bí mi lẹ́yìn kan sí, mo dẹ̀ kí gbogbo family mi, especially àwọn tó jẹ́ immediate family. Ǹjẹ́ Obasanjo, we were told that he left Nigeria with less debt. Not that pé Nigeria ò ní debt, gbogbo pa máa ń sọ pé wọ́n wá gbogbo debt wọn yẹn irọ́ ni.
but at least he was able to manage to let the world remove our debt. He was able to do his own bit by bit. But my argument this morning and my question is, after tí gbogbo ohun tó Ọbásanjọ́ ṣe yẹn nísìn, are we still enjoying part of what Ọbásanjọ́ left? Because after Ọbásanjọ́ was Yar'Adua. Yar'Adua did not spend as much time on the throne. He died. Call on Fonunke. Jonathan came in. After Jonathan, they brought in Sebaba. Sebaba came in. We are only now getting to know the collateral damage of the same future Nigerians are looking for nípa tí Buhari ṣe. In the next 4 years of this present government, they will still hide certain things because it is still the same political party. So don't literally expect a lot, okay? Don't expect a lot of, what we can call exposition of the damage. The only thing that mama money pé Tinubu nisin ó struggle because the economy of Nigeria is wavering. No, is wobbling, not waving. Ó wobble, ó fi báyìí, ó lọ báyìí, ó fi báyìí. So Bola Tinubu is trying to balance the ship, but ship yẹn ẹ mọ̀ pé Titanic nígbà tó kọ́kọ́ máa rì ẹ̀gbẹ́ ló fi wọ́ mi, but Nigeria ti wọ́ mi, ó ti kù just a little bit tó sì wà níta. In tó kù tó wà níta ní Nigeria òun ni ká máa sọ pé bíi pole tẹ̀ ń wo yìí, pole yìí Nigeria fúnra rẹ̀ ó ti sink. Nigeria has sink. So you are now expecting Tinubu to pull the future out. Let me remind you again. Obasanjo tried to bring a future for Nigerians. Though Omani government is continuity, and there's nothing wrong in that. PDP were the most corrupt part of the system that also drained Nigeria dry. Obasanjo talked about, like I said, I'm not going to play the video, but I can tell you what he said. He talked about Ibori. What people kílódé tí ó end up pé ṣé n tó ṣe pẹ̀lú Ibori yẹn ṣó wà okay. Ibori took out $200 million from the state coffer. 200 million. Obasanjo wá sọ fún pé okay, wá Ibori já sọ̀rọ̀. Not that Obasanjo is perfect himself, but òun kò smart. Ó ti mọ̀ pé wọ́n máa fẹ́ wádìí òun náà. So what they do is they play all the proxies. So ìgbà yẹn lè máa rí àwọn kan tó máa ná àwọn ní big man. Ẹ̀kọ́ rẹ̀ all of a sudden ìyàn kákọ̀ dìde akọ̀ di big man. Níbo ló ti rówó irú ànímọ̀. Irú àwọn yẹn ló máa ń ṣiṣẹ́ fún àwọn Ọbásanjọ́. So ó dẹ̀ pọ̀ bẹ́ẹ̀, all of a sudden somebody will just become a big man. They will become a big man and you will then be asking yourself, níbo làwọn ilé tí ń rí owó táwọn ò rí? Ṣebí gbogbo wa náà lájọ wà nínú Nàìjíríà yìí? Ṣé Nàìjíríà yìí náà ṣá ni gbogbo wa wà? It's because àwọn yẹn ló ń ṣe proxy. They call it proxy. So a lot of Nigerians don't know what is called proxy. Iṣẹ́ proxy ni pé they will pretend ada television sílẹ̀, ada telecommunication sílẹ̀ bí Mike Adenuga. They are all proxy. Mike Adenuga doesn't own that project. He doesn't own it. But to an average Yoruba man, olówó ni Mike Adenuga, olówó ni Glo, Omugo. They are called proxy. Bó ṣe ń ṣe láyé ló ń ṣe ní ayé náà la máa sọ torí kò tí sẹ́ni tó dọ̀run rí. Gbogbo pa máa kú tá bá lọ sọ́run yẹn, pàbú ní gbogbo yẹn kólúkálukú lọ ṣe wà dáadáa kó tó di pé kú ó máa dé wá bá ẹ. Kò sẹ́ni kankan tó lọ sáyé tó padà rí. So gbogbo story tán fún wa yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ deal pẹ̀lú future bíbá tí deal pẹ̀lú future bíbá ń sọ̀rọ̀ pé tá bá kú ká lọ pàdé Jésù wo la fẹ́ lọ pàdé, ànábì wo la fẹ́ lọ pàdé, àti ìjàyè àbíbá iná tá fẹ́ lọ pàdé Jésù. Stupid thinking. And don't think that pé ẹ̀sìn tí ẹnìkan ló wà láyé. There's about more than 500 different religions around the world. Ìwọ dẹ̀ kọ́ ló máa sọ fún ẹ̀sìn kan pé kò ní wọ ibì kan.
títọ́dọ̀ tí ẹni kẹ́ máa discuss má discuss tẹlòmíì ìyẹn la ṣe ń sọ pé ìjẹ̀sìn kan la gbé dání but the gullible Yoruba people feel pé torí pé òun ṣe ẹ̀sìn kan òun ṣẹ̀sìn ó wá ń criticize ìran tiẹ̀ pé a fẹ́ Yorùbá nation ẹlòmíà ní òun gbọ́ wọn but òun ò mọ tán ṣe níbẹ̀ ọmọ Yorùbá ni o nítorí pé o ní future because tó bá ní future ni wàá máa bínú lójoojúmọ́ pé future ẹni wọ́n pa mọ́lẹ̀ lójoojúmọ́ yẹn for the everyday tá a bá wà nínú Nàìjíríà our future is going down on a daily basis àmọ́ dẹ̀ sọ fún yín pé ẹ̀yin kan àwọn generation kan wọ́n máa lọ ṣípò sí yín níbi tó bá sí yín sí wàá ṣẹ̀ wá dá sídìí síbẹ̀ torí pé wàá ní bàbá ìkànnì yín nígbà tó ń pariwo pé a fẹ́ country kí ló dé tẹ̀yìn náà ò dìde tẹ́ ẹ̀ bá tẹ̀ ní kankan tẹ́ fẹ́ ṣe ju pé kẹ́yìn náà máa sọ fẹ́ lómi pé ǹjẹ́ o gbọ́ kí la gbọ́ tó bá jẹ́ pé mo máa ń pásítọ̀ kan tó máa wá sí UK láìpẹ́ yìí mo dẹ̀ máa wọn tó ti wá mo dẹ̀ máa wọn àfáà kọ̀ọ̀kan náà àtàwọn wòlíì tó jẹ́ white garment mo ti rí yẹn ti lọ sí Paris mo fi dárúkọ a ti rí àwọn àfáà tó wá ṣe graduation àwọn ọmọ wọn ní UK tó bá jẹ́ pé wọ́n ń bọ̀ wá ṣe wáàsí kódà ẹni tí kò kì í ṣe ọmọ ẹlẹ́sìn yẹn wá á máa sọ fún pé ǹjẹ́ o gbọ́ ìyẹn wá máa bèrè pé kí ni o ò tí ì gbọ́ pé pásítọ̀ ń bọ̀ ní London ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a fi àyè sílẹ̀ especially àwọn obìnrin wa wọ́n máa kún bẹ̀ bámú bí èrò ni nítorí pé wọ́n ń wá future tó bá kú future tí bíbà tó jẹ́ identity wọn tí ó ń parẹ́ lójú wọn wọ̀ wá yẹn but nítorí pé we have been told that ó dìgbà tá a bá gba ẹ̀sìn tí mo sọ fún yín lánàá pé ní Ṣùngbó Èrìdò níjẹ̀bú Òde tí wọ́n kọ́ defence wall tó protect wa for a very very long time concentrate níyẹn mọ́ àwọn mùsùlùmí tó wà ládùúgbò yẹn wọ́n lọ fún àjùmọ̀ ní ibẹ̀ yẹn àwọn wá ra ticket 2.8 million postman wa ló ṣẹ̀dé yẹn bó ṣe wá láràárọ̀ nìyẹn ó ní future kò ṣe pé future pé iṣẹ́ postman ló ṣe ìran ẹ̀ máa sọ fún pé bàbá àwọn torí mo mọ̀ pé British lélẹ̀ mo máa ń gba àwọn tó jẹ́ British dáadáa òyìnbó gidi ni pure òyìnbó lélẹ̀ àwọn ló máa ń pọ̀ jù ní sẹ́yìn. Good morning. How are you? You're doing busy today. Unfortunately, yes. Wàá dáhùn òyìnbó gidi, wàá gbọ́ àṣẹǹtẹ̀, wàá mọ̀ pé kò ń ṣe ọmọ Wales, kò dẹ̀ ń ṣe ọmọ French, kò dẹ̀ ń ṣe foreigner, pure òyìnbó ni. Èèyàn máa ń dá wọn mọ̀ by their accent. Future kan ló ń lé lọ yẹn, kò ń ṣe future kò ń ṣiṣẹ́ apart from pé oríṣẹ́ tó ń ṣe, ó tún ní future because kò sẹ́ni tó máa pa identity ẹ̀ rẹ́ pé kò kì í ṣe ọmọ British. So gbogbo generation tó bá ń bí àtàwọn tó ti bí they will have that same identity. So now àwọn Yorùbá wá ń sọ fún wa nísìnyí pé ẹ má wọrí o Mr. Koiki Tinubu ti débẹ̀ àtúntún náà another future mo ní ẹ gbà mí kẹ́ ẹ wá ní sùúrù o ẹ má dá brain wá rú o nígbà kan Ọbásanjọ́ wà níbẹ̀ for 8 years mo sì máa padà sí tí mò ń sọ lọ nípa Ìbòrí kì í parí yẹn ó ní òun sọ fún Ìbòrí pé nínú $200 million tí wọ́n accuse ẹ pé o ti jí olè fún mi ní $150 million padà òun agree kò tẹ̀ ti ná 50 million kò fún mi ní 150 million nínú ẹ̀ padà Ìbòrí wá ń béèrè pé báwo ni òun ṣe máa dá owó yẹn padà ó ní ṣèbó owó state ni ẹ dá padà sínú state account àwọn tó bá rántí nígbà yẹn ẹnu Ọbásanjọ́ náà mo ti gbọ́ lórí interview yẹn ẹ lọ wò mo ti post link yẹn mo ní láti play ẹ̀ òun ṣe gbogbo fídíò la máa play torí pé for copyright reason ẹni tó dẹ̀ lọ ṣiṣẹ́ yẹn at least ó gbọ́dọ̀ jèrè iṣẹ́ kọ́lọ́ ń jẹ́ kí gbogbo wa jèrè iṣẹ́ tá à ń ṣe ni torí fídíò ẹ̀ ti wà ní over 149,000 views so far kò ju 23 minutes lọ ó ní òun wá sọ fún bókè ẹ lọ fi sínú àkáǹtì kan náà tó jẹ́ ti Central Bank torí ẹ̀ ni Ọbásanjọ́ ṣe open ní
kinní kan bí a central bank account kan fún gbogbo state torí ìbòrí nìkan ni o so ó ní ìbòrí wá rò pé òun smart ó gbé $50 million ó tún fẹ́ fi bribe Nuru Rubadu ó náà wá sọ fún Nuru Rubadu pé kó fi owó yẹn sínú inú account tóun ṣí fún wọn ó nígbà tóun dẹ́rìí pé ìbòrí ò ní rẹ́dì láti sanwó yẹn kí ló ṣẹlẹ̀ sí ìbòrí ìbòrí end up in the prison here in UK ǹjẹ́ mọ̀ pé ìbòrí àti Wike wà ní Àbújá lọ́dọ̀ Tinubu ní a week ago future náà nìyẹn mo wá ń follow comment tó wà lábẹ́ tweet kan nínú ibi tí mo ti rí post yẹn ìyẹn kan wá ní ẹ ṣe bó ti serve sentence ẹ no bọ̀bọ̀ olórí láǹgbà yẹn ló tẹ̀ post ẹ̀ tẹ̀fi dárúkọ ẹ̀ tó ní kọ́lọ́pàá wá arrest mi nígbà tí mo ní máa jó embassy ọmọ àlẹ́ ọmọ Yorùbá tó wá outside ọ̀nà ló wà o ó ní ṣàwọn èèyàn wá comment pé ẹ ṣe bó ti serve prison sentence ẹ̀ ní UK ó dẹ̀ ti di normal person nobody argues with that but these are the same caliber of set of people tó ń surround the Tinubu lọ́wọ́lọ́wọ́ nísìnyí so future kan náà nìyẹn o so ìwọ tó ń ní future wa nísìnyí ó ti bright ẹ mọ̀ pé intercourse sọ nísìnyí pé ẹnu lásán ló fi ń sọ Yorùbá pé future wa ti bright àìtí rí physically gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí báyìí nísìnyí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí àtẹ̀ntò tí wò mí àtẹ̀ntò ní wò ó torí kò ṣe gbogbo ẹ̀ ló máa wò ó ẹlòmíì ní sí ibi tí ọmọge máa ti gbé ọyàn jáde má bínú ẹ̀yin ìyá wa yìí sisters wa tó máa ọmúdẹ̀ ti wà níta rẹpẹtẹ nísìnyí àwa ti wà ní sọ́mà ìwọ ló máa control tó wà nísàlẹ̀ abẹ́ pọ́nrọ́ ẹ torí pé o máa lọ prison ni àsìkò tá a wà yìí àsìkò tọkùnrin tó máa mójú kúrò tó bá mójú kúrò ó likely pé ẹ̀wọ̀n ló máa end sí mo sọ fún ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé ẹ̀yin ọmọ yányán bọ̀ tẹ̀sẹ̀ ń dé ibi àyè ń ṣe Nàìjíríà wọn fi lọ́kùlọ̀ làwọn ọmọ kéékèèké níbí báyìí o àwọn ọmọ míì tó bá rí wọn tí wọ́n tọ́wà bọ́stì tó bá lọ bèrè èjì wọn wọ́n lè má ju 15 lọ mílíkì ló ń jẹ́ káwọn ọmọ yẹn tóbi o kó yá wà careful ẹ̀yin olórí burúkú ẹ̀yin ẹ̀gbọ́n kọ̀ọ̀kan mo tẹ̀ fi ṣépè láàárọ̀ iná mo ti sọ pé mo tẹ̀ fi ṣépè kankan láàárọ̀ yìí but ẹ̀yin máa mọ̀ pé ẹ̀ lè ṣe yẹn níbí báyìí but future àwọn kan lẹ lọ ń damage nílé gbogbo yín la mọ̀ tẹ bá ti lè land sí Nàìjíríà báyìí págá tíyàwó yín ò sí nítòsí àwọn ọmọ tó fi sílẹ̀ ò sí nítòsí wàá ní kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọmọ kéékèèké àwọn ọmọ tó tẹ́jẹ̀ wọn tó torí pé o fẹ́ gbádùn wọn dáadáa máa gbádùn wọn orí wọn ló máa kú sí àwọn ọmọ yẹn máa survive ẹran ti gẹ́ ọ̀kan tó pa TV CEO wọ́n ṣe kéèsì lọ́wọ́ nísìn ó bí àwọn ló pa allegation ṣe ní náà for now àmọ́ tó ṣẹlẹ̀ àbọ̀ ẹ̀rọ ọdún sáà nǹkan tí mò ń sọ ẹran ti girl kan tí mo rántí orúkọ TV yẹn ní Nàìjíríà ni mo sọ yọ ọmọ Unilag fine girl àmọ́ tó ṣẹlẹ̀ láàrin bọ̀bọ́ yẹn ṣàkú sínú ilé yẹn I'm sure pé gbogbo ilẹ̀ ọ̀ndà lẹ́mọ story tí mo sọ anyway so but kí ni mo fẹ́ fààyàn bẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá wọ́n ń jẹ́ kó yé wa nísìnyí pé ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá nation yẹn lọ́jọ́ kó síbi kan jàre àtútù ní future mi mo wá wonder pé ṣebí bá ṣe pariwo pa ní future náà nìyẹn nígbà tí Tinubu wà tí Ọbásanjọ́ wà níbẹ̀ a pariwo the same thing Yar'Adua ṣe tiẹ̀ a pariwo the same thing ṣé bàbá òun náà dé náà wọ́n tún sọ fún wa pé ẹ jẹ́ ká tún lọ ṣe future kan nínú Nàìjíríà sí but the question is nobody argues with them about that future tí wọ́n fẹ́ nínú Nàìjíríà. kò sẹ́ni kankan tó ń bá yín argue about the future tí ẹ̀ ń sọ yẹn nobody argues with you kò sí anybody tó ń argue pẹ̀lú yín but intawa ń sọ ni pé are you sure pé Nàìjíríà ó máa fún ẹ ní future? Are you sure pé Nàìjíríà máa fún ẹ ní future? So the argument tí a ní between àwa àtàwọn onísìn pé wọ́n mọ̀ pé àwọn ń ṣe politics kò ń ṣe politics ní àwa gbé dání àwọn ò ní kankan ṣe pẹ̀lú politics tí wọ́n ń play ní Nàìjíríà. I mean yes
Nigeria máa play politics títí tó máa fi wind down ní lágbára Ọlọ́run kò sọ́gbọ́n ẹ̀. Nobody can stop the political trend tó ń lọ ní Nigeria nísìn. Is either tí o lọ join ẹgbẹ́ Sowore àbí kó lọ join ẹgbẹ́ Peter Obi àbí kó lọ join ẹgbẹ́ Tinubu àbí Tatiku. But as it stands right now, Nigeria will continue to run a political party. Nito, more than half an hour before the end of this program. Nigeria will continue to run a political party. But the only problem, see, Nigeria, mama, they are not going to get what they deserve. You will not get what you deserve. Kò sí ọgbọ́n, kò sí bó ṣe fẹ́ mú kí àṣà àti ṣe, kò sí bó ṣe fẹ́ sáré, kò sí eré tó fẹ́ sá. Surely the fact that you are still a Nigerian, it is not the future, because I'm not talking about àwọn ẹ̀yà tó kù, èmi sọ nípa àwọn ọmọ Yorùbá nísìn. Surely the fact that pé a ṣì ń lo a different identity yẹn, we are going to be having a clash ní future tó ṣì ń bọ̀. Whether the future, look, gbogbo wa la ṣì young. Èmi bí Ọlọ́run pé mo mọ̀ pé Nàìjíríà ń tó sọ ni pé according to the World Bank, èmi kọ́ mo sọ o, ẹ má quote mi, èmi náà ń quote ibì kan ni. Sórí tí journalist bá ti ń quote nǹkan kan, kò fẹ́ rọ́pà rẹ̀ ló ṣe ń quote. Ẹ jẹ́ kó máa fẹ́, mo láì bó ṣe ń fẹ́ sí mi lára. Tí Nàìjíríà gan tí kò ń fẹ́ gbogbo tó fi síta nísìn. Tó bá lọ sí Nigerian High Commission London nísìn, mo ti gbàgbé kọjá níjọ́ Friday, kò fẹ́ rárá. Èmi ò mọ̀ tó ṣe sí. Atẹ́gùn ò ń fẹ́ flag Nàìjíríà. Ṣé ẹ jẹ́ kí lè máa fẹ́ lẹ́lẹ́ ló ń fẹ́ lẹ́lẹ́ ni. Mo kí Dr. Kebbi Ọ̀rùnkòsí, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé I were on the right track and we will remain on that right track no matter how long it's going to take. Now, let me say this clearly for the benefit of ẹ̀yin tí ẹ wà nílé tí ẹ ti get pé Yoruba nation is not a political train. In tó ń pè ní political train ni pé ìyẹn máa push fún agenda kan. Ẹ má dá gbogbo àwọn tí wọ́n ń try láti sọ pé Yoruba nation wọ́n ń ṣiṣẹ́ fún Tinubu ni political party ni wọ́n ni kìnnìkan gbogbo yẹn is a distraction, and I'm not going to reference to that torí pé distraction ni. But what we are saying is kò sí bí ẹ ṣe fẹ́ sáré tó nínú Nàìjíríà tí ẹ máa rí àṣeyọrí ṣe. Lákọ̀ọ́kọ́, WHO, World Health Organization àti United Nations, ẹ ṣáà ti mọ gbogbo àwọn congregate organization yẹn, wọ́n jẹ́ kó yé wa pé ẹni tó ń gbé nínú Nàìjíríà gbogbo lifespan ẹ kò ń ṣe spam ìtọ́tọkùnrin SPAN, gbogbo ayé tó fẹ́ lò pátápátá according to bó ṣe rí Nàìjíríà ní future Nàìjíríà presently ẹ lè lò tó 52 years old lọ. Tó bá kọjá 52 years old máa dúpẹ́ f'Ẹlẹ́dùmarè. Kò ń ṣe ọmọ Nàìjíríà tó kúrò nínú Nàìjíríà là ń sọ, Nàìjíríà tó ń gbé nínú Nàìjíríà ni mò ń sọ. Ó lè lò ju 52 years old lọ. So that shows that future number one, wọ́n ti kápẹ̀, èmi kọ́ mo sọ o. Ọlọ́run ló ní ìgbà tẹ́mi bá ń lọ o, èmi ò gbàdúrà fún ikú fún anybody. Even ẹni tó jọ̀ta wa gan àgbọ̀dọ̀ gbàdúrà ikú fún, torí pé èmi ò lè dá ẹ̀mí. Àbọ̀rọ̀ mo yé yín. But problem tí ẹ tí get ni pé ẹ ṣì assume ní ọkàn yín pé ìwọ tó jẹ́ ọmọ 30 years old nísìn mo bẹ̀ Ọlọ́run pé k'Ọlọ́run jẹ́ kó tún lè jẹ́ times 2 30 years old yẹn, that means pé wàá pé 90, but probability yẹn ó wà very very slim. So tó bá ń sọ pé o fẹ́ Nàìjíríà, that means pé o fẹ́ future Nàìjíríà tí àgbáyé ti sọ fún wa pé Nàìjíríà fúnra rẹ̀ life span ayé yín is 52 years old. And I'll give you one clear example. Máa fún yín ní mẹ́ta tàbí lè máa fún yín future ọmọ Yorùbá tó yọ kúrò lára family wọn
àwọn òbí wọn sì wà láyé lótìtọ́ òbí ti dàgbà but wọ́n ò jẹ́ kí future àwọn ọmọ yẹn dàgbà. Number one is Tolúlọpẹ́ Arótilé. What more can you say? Nítorí pé Tolúlọpẹ́ Arótilé had a future in Nigeria. Ẹ gbọ́ mi dáadáa, ẹ mọ̀ pé mo sọ pé ní future ẹ wá máa bèrè pa Koiki ṣóun contradict rẹ ni ìwọ náà ló ní kò sí future níbo ló tún wá ń sọ pé future wà. Tolúlọpẹ́ already had a future. Kí ni future ẹ̀? Ó ṣe tí ẹnìkankan ò ṣe rí in the 55 years of the Nigerian Air Force. Wọ́n ò tí ì rí combat helicopter pilot tó jẹ́ female in the history of the Nigerian Air Force. Now, ǹjẹ́ irú ẹni bẹ́ẹ̀ yẹn kọ́ ló yẹ kó protect the future pé ẹ jẹ́ ká ràgàbò kódà ó yẹ kí wọ́n fún Tolúlọpẹ́ Arótilé ní bodyguard tó máa tẹ̀lé tó máa ní gẹ̀ báyìí tó máa tẹ̀lé ó yẹ yín ẹ máa wọn celebrate yẹn but ìtọ́wọ́ tẹ́ kó yé wa ni pé wọ́n ní àwọn ọ̀rẹ́ ẹ̀ fẹ́ wá kí nínú barracks ibi tí mo ti ní ẹ mọ̀ pé mo ní future àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn bòròró ni wọ́n ní Fúlàní ni wọ́n ní Yorùbá ni wọ́n ní ọmọ Ìgbò ni wọ́n ní ọmọ Ẹ̀gùn ni wọ́n ní ọmọ Kànúrí ni wọ́n ní àwọn ọ̀wá mọ bọ́ ṣe fẹ́ kí Tolúlọpẹ́ Arótilé wọ́n wá rìvásì mọ́tò wọ́n wá rìvásì bàbá yìí ìgbìgì wọ́n wá ní mọ́tò yẹn gbá Tolúlọpẹ́ Arótilé díẹ̀ ní ẹni tó ní future fún Nàìjíríà wọ́n dẹ̀ take life ẹ̀ ìwọ wá ń sọ fẹ́ mi pé ìwọ máa ní future nu Nàìjíríà that is number one ṣe mọ̀ pé ìyẹn tẹ̀ ní future. Another girl wà tó ń pè ní Jùmọ̀kẹ́ Oyèlékè July 3rd 2021 ìyẹn number one future blink tí bá ní future blink màá ṣàlàyé fún yín ṣe rí gbogbo ẹni tó bá ń ta wóróbo nínú Nàìjíríà future yín blink tó yẹ pé tí bá wo gbogbo in tó wà lórí igbá ẹ gbogbo tó kó sórí igbá ẹlòmíì máa tó setting yẹn báyìí àṣírí àwọn tó máa ń tàgó agbágbó kan báyìí agbé sweet báyìí agbé ndomi báyìí tẹ bá calculate gbogbo tó wà lórí igbá yẹn kò ju 20,000 naira lọ mo mọ̀ọ́mọ̀ push ẹ̀ because nígbà tí a gbọ́ ikú Jùmọ̀kẹ́ Oyèlékè tí straight bullet lọ pamọ́ ibi tó ti ń tajẹ̀ Jùmọ̀kẹ́ Oyèlékè was not a part of the rally ṣe mọ̀ kó tó bá yẹ pé inú rally ni wọ́n ti pààyàn a ní àwọn ọmọ tí a kó bọ́ta fún rally lọ pa Jùmọ̀kẹ́ Oyèlékè ó tẹ̀lé má gbọ́ pé rally wà ó tẹ̀lé má ẹni tó fẹ́ survive ó lè má tẹ̀ gbọ́ pé Yorùbá nation kan wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ torí ó ń ṣe bó ṣe máa survive immediately tí àwa dé Ọjọ́ta Jùmọ̀kẹ́ Oyèlékè was not precisely in that rally but future ọlọ́pàá Nàìjíríà ó take it down àfi gbẹ̀gẹ̀ ó lọ ó di méjì now a tún wá ń sọ pé ibo ni future tó kù fẹ́ jáde èèyàn kan tún rán mi létí Deborah itself mo tẹ̀ fẹ́ lo Deborah but ẹ ká tún lọ lo Deborah was a Christian tẹ́lẹ̀yìn tẹ́ ń wá Jésù kiri mo pity yín gbogbo yín especially tẹ́lẹ̀ Christian nínú Nàìjíríà I pity your life ṣé mo pàwọn àtàjẹ́ Muslim wọ́n ọ̀tẹ̀ ẹ̀gbá tiwa náà because èbòròró tó ń pè ní Fúlàní to the core àbí àwọn tó wà ní north tó bá kírun lẹ́yìn yín ẹ ṣoríire nìyẹn ẹ lọ sọ pé mo parọ́ èmi gbọ́ lẹ́nu bàbá Sheikh Adam bàbá lágége wọ́n kírun lẹ́yìn ẹ̀ gbogbo àwọn olórí burúkú málà tó wà ní Agége àwọn máa kíjọ mọ́ tí wọ́n lọ́tọ̀ ni so for the fact that pé àwa ọ̀tẹ̀ ẹ̀jọ́ rẹ́ even though pé àwa kan à ń pera wa ní mùsùlùmí wọ́n rí wa as mo rí pé Sultan of Sokoto ó tún ti sọ̀rọ̀ nísìn mo rí lórí Twitter láàárọ̀ lórí NTA òun ló ń give order mo sọ fún yín pé òun ló ní Nàìjíríà bọ̀ bí Tinubu ṣe fẹ́ control ẹ̀ tó máa gbé Nàìjíríà lé ọwọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ òrìṣà èmi ò tí mo bá yẹ fẹ́ ṣe yẹn mo sọ fún yín pé Sultan of Sokoto gangan ló ń control Nàìjíríà kò sẹ́nibọ́dì tó lè bá mi ájù yẹn bọ̀ bí ó ṣe fẹ́ manage pẹ̀lú Tinubu nísìn òun ni mo ti mọ̀
so Tinubu máa play wọn back to back but kọ́lọ̀ ń kó fún ṣe làwa máa sọ. Now my question and argument is Nigerians all over the world and those in Nigeria, they keep coming back to say, it's because we don't have a political system that is right. It's because we don't have àwọn tó ti kàwé wọ́n kàwé rẹpẹtẹ báyìí orí wọn yọ gbogbogbogbogbogbogbò ẹlòmíì tó bá ní kó sọ̀rọ̀ látàárọ̀ délẹ̀ máa ṣú nísìn ó mọ tó máa sọ ọmọ máa argue. But they've never been able to convince us to say that. Is it possible to walk back Nigeria to give us a future? Because what we did not know in that money nígbà yẹn àti money sí àti ní a better understanding of kí ló ń pè ní nation. Because mo rí ọmọ Croatia kan níjọ́ Friday, very pretty girl, ó wá bá mi, mo wá wo population Croatia, gbogbo population Croatia is 3.5 million. Mo wá wonder pé ìlú tó jẹ́ 3.5 million àti àwa tá ní a jẹ́ 30 million or 32 million ní Nàìjíríà, èwo gan ló ní wéètì jù? Ṣé kò ń ṣe pé nǹkan míì ṣe àwọn tó jẹ́ elite wa? Nǹkan kan ṣe wọ́n, màá sọ fún yín. Their whole agenda was Tinubu. Tinubu ní agenda gbogbo wọn. Tinubu ní gbogbo wọn dúró dè. Even gan Amosun onífìlà gogoro tí kò ṣe rẹ́ pẹ̀lú Tinubu ó láti lọ succumb fún Tinubu nígbà tó di pé election ẹ̀ fẹ́ dé. Tẹ́ bá lọ wo 2019 èmi wà nínú Ogun State, mo rí Akínládé ni Amosun support, kò support Dàpọ̀ Abíọ́dún. Now ẹ lọ gbọ́ fídíò Ọbásanjọ́ tí mo sọ yẹn, ó sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú fídíò yẹn náà. Ṣé rí wọ́n fi ayé yín, mo sọ́rí gan láti lo wọ́ọ̀dì yẹn, wọ́n fi ń play ludo. Ẹ mọ̀ pé ludo làwọn ará Èkó máa ń play jù, chokochokochoko wọ́n dẹ̀ máa ń gba bet, kò sí nǹkan tó fi ń gba betting ní Lagos Island, kò sí nǹkan tó fi ń gba betting. Ibẹ̀ ni mo ti mọ̀ pé betting ó ti bà ayé wọn jẹ́. Bàbá Ìjẹ̀bú dẹ̀ lọ ń play jù ló pọ̀ jù nísìn, gbogbo wọn sport bet kíní kan bet, àwọn ten bet torí wọn àwọn ń jayé, wọ́n wà níta, wọ́n wọ́n okay. As we are now coming back to the Yoruba, because I now have something pé àti ṣe, so we are just about an hour, so I have just half an hour precisely to end this broadcast. Let's now bring it back to the Yoruba future. Let's ask ourselves, the Yoruba future. The Yoruba future tí à ń béèrè fún. Why are we asking for it? Is it because we hate Nigeria? No. Is it because Nigeria is marginalizing us? No. It's because we are not representing who we are outside. And lo false identity níta. UK ni mo ti mọ̀ pé it's one of the most, mo mọ̀ bẹ́ẹ̀ wà lámì ní àwọn other countries, because èmi ò gbé níbẹ̀ yẹn rí. Tó bá sọ pé wọ́n ní Ọláyọmí, tí wọ́n bá tún rí another document tó tún sọ pé ṣẹ́rí Ọláyọmí yẹn wọ́n gbọ́dọ̀ spell ẹ̀ pẹ̀lú I, tó bá tún ní ẹlẹ́gbẹ̀ẹ́ ó ti di alias. So in tí gbogbo wa ń lò níta, à ń lo identity Nigeria. So tá bá fẹ́ pè wá nísìnyí wá ní a Nigerian but from the southwest, or wá ní Nigerian from the Yoruba side. Now kí ló dé tí wọ́n kọ́kọ́ ń lo Nàìjíríà yẹn tí a eliminate Nàìjíríà yẹn kọ́kọ́ jẹ́ pé wọ́n kọ́ máa pè wá ní where are you from? I'm from Yoruba land. Hey, where is that? It's 6 hours away from London. When you get there, you get to Lagos Awolowo Airport. Àwa máa polongo into the future tiwa. But àwọn èèyàn prefer yẹn because they have been sold lies. Mo sọ fún yín ní àná, mo ní misinformation òun ló ń tà jù. Ẹ lè má láìkì Dr. Kemi Olunlọ́yọ̀. Ó dàgbà tẹ́ pé mi àti ẹ̀, mọ̀ sí mi ló sẹ́ndì átíkù yẹn sí mi lánàá. Ẹ jẹ́ kí n wò bí mo lè lọ mú wá. The same thing tí mo sọ nígbà tí mo ṣe program mi, the same article
ló kọ lórí Davido, but ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn torí èmi àti Davido jà torí ó ṣeé ṣe kí n rí Davido kó fún mi lówó so kí n má lọ máa sọ̀rọ̀ Davido nísìn so èmi àti Davido àjà kọ́lọ̀ bá ń dúró tì í kọ́lọ̀ fọ́run kẹ́ ọmọ ẹ̀ tó ṣaláìsí Kemi Talks kúrò àpòhùn lélẹ́yìn. Sori o lè má understand Dr. Kemi Olunloyo, she's the most highly intelligent person bó bá dẹ̀ ṣe rí ló ṣe ń sọ a ti sọ̀rọ̀ dáadáa nígbà tí mo wà ní Nàìjíríà especially after tọwọ́ attack ilé Bàámi Ìgbòho ṣá mo fẹ́ lọ mú átíkù yẹn jáde ni o. ṣẹtúri tí mo tẹ̀ fi ká kò tẹ̀ tí mo ti rí yẹn ta ló rántí Dr. Chinelo Kemi Olunloyo tún post yẹn nínú Kemi Talks people who tweeted but the useless Nigerian mainstream media ignore ṣe rántí pé Chinelo Dr. Chinelo ẹ ti gbàgbé ẹ mọ̀ pé kò ń ṣọmọ Yorùbá tèbí tó ń ṣe tiwa nìkan ni mo dárúkọ nísìnyí jẹ́rí pé èmi náà wà bias ẹ bó ṣe máa rí nìyẹn ìyẹn máa ń roko sọ́dún ẹ̀ ní àṣọ àwọn ọmọ Ìgbò tó kú àṣọ àwọn Hausa tó kú because Hausa people have been killed as well in what is called Nigeria. ta ló rántí Dr. Chinelo I'm sure you remember her tí ẹ bá tẹ̀ rọ́jú ẹ̀ ṣe mọ̀ pé mo mọ̀ tí Kẹ́mi kọ síbẹ̀ but ṣe rántí pé nígbà tí incident yẹn ṣẹlẹ̀ Dr. Chinelo ó tweet jáde tweet ò dẹ̀ ń parọ́ at exactly 21:43 p.m. That is about 9:43 p.m. Ní on the 28th of March 2022 ó ní I am in the train future kan nìyẹn náà I have been shot please pray for me ó dà pé èèyàn kan wá rẹ́rìn ó dà pé nǹkan tí Kẹ́mi fẹ́ mú jáde nìyẹn. After tí ọmọ yẹn tweet bọ̀bọ̀ kan wọ́n pè ní Daniel Ayuba Mark ó ní ó wá bí ó ń fi gẹ́ọ̀ yẹn ṣe yẹ̀yẹ́ ni mo ti get ibi but Kẹ́mi Olunloyo sákúlẹ̀ ó ní òun náà ní I have killed myself please forgive me world please forgive me so bóyá bọ̀bọ̀ yẹn wà lára àwọn tí because after okay no ṣé lè kú ni I don't know anyway I don't want to go into mo fẹ́ kọ́ sọ lórí Dr. Chinelo do you know that Dr. Chinelo was just less than 48 hours out of Nigeria because from what we heard intagbọ́ ni pé ó ti ní ticket ó ń lọ Canada for whatever reason ṣe mọ̀ pé tó bá yẹ kó dé Canada náà probability wà pé kí nǹkan kan ṣẹlẹ̀ kó kú but at least she died in Nigeria and that was the end of her again another future but ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn the misinformation nǹkan mo fẹ́ sọ̀rọ̀ lórí so let me see if I can find out tó bá yẹ pé fóònù yìí mo mú dání nísìnyí màá kọ́ click lórí link yẹn ni because inú ẹ̀ ni mọ̀ sí mi ti send the report yẹn sí mi. ó tún ní if you want to be a journalist don't make friends with celebrities you won't be able to report about them news has no favour especially ẹ̀yin ọmọ kéékèèké ẹ̀ máa ní ẹ Koiki stop talking about this stop talking about that because ẹ̀ mọ̀ ẹ̀ ń compare wa pẹ̀lú àwọn tí kò kì í ṣe journalist everybody lè gbé phone síwájú there is difference between a journalist and gbéyàn kan gbé phone síwájú ó ń pariwo kò mọ reason tẹ́lẹ̀ tó ń lọ bí lẹ́kẹ̀dí so maybe I'm going to switch tí n bá ti tètè rí òun lélẹ̀ mo ti rí I won't go into all the húlàlà tó kọ sí bíbà lórí Davido ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú mi but there's something she said that went into the conversation tèmi náà sọ lánàá mo fẹ́ pick ibẹ̀ ni o because article yẹn pọ̀ díẹ̀ mo ka gbogbo ìdílé tán lánàá púpọ̀ ní íńtánẹ́ẹ̀tì àwọn tó ń pariwo Yorùbá nation ẹlòmíì ò lè ka kò lè ka 7 page kò lè ka 10 page àwọn èèyàn ń ṣe journalist ìtàn máa ń ṣe ni pé ìtẹ́nìkan bá kọ̀ sọ wàá kọ̀ sọ̀rọ̀ lé lórí so there's difference between a journalist another ambulance fire brigade there's difference between a journalist and ẹni tó ń blog kò sí tó kàn á kọ̀ sọ̀rọ̀ ni
hell. Don't give false impression. Don't seek clout. Many of your fans want to be like you, rich. Too many people have this false sense of belonging. Everyone will attack my post, but I care less because I am the most intelligent woman in Nigeria and the best investigative journalist, hands down. I don't compete with the truth. I share intelligence that makes me the best. Most intelligent people don't share secret of their success. Potential bẹ́ẹ̀ gangan ni mo need. Ó sọ nǹkan kan nípa false information. Ra fún mi ní time díẹ̀ kí n fi. Mo ti rí bẹ́ẹ̀. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bíbá. Mo sọ fún yín lánàá kó tó di pé mọ̀mísí mi send eléyìí sí mi. Ẹ̀wọ̀n kí màá ti mọ̀mísí mi freelance journalist ni mọ̀mísí mi náà wọ́n máa ń bá mi send àwọn information tí mo bá ní wá send ẹ̀ sí mi. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbọ́ ẹ̀ tó kù náà. Fake news, news suppression, misinformation, and lies have killed news in Nigeria. So whatever you are saying that Tinubu will come and give you the future is lies. Is lies. Kò sí nǹkan kan tó ń jẹ́ future ní Nigeria. The future of Nigeria is dead. Long time ago, dead, and it cannot be revived. But Nigerians are people that love life. So they prefer to be told lies upon lies upon lies upon lies. So while tèmi ṣe program ní ọ̀sán àná, Dr. Kemi Olunloyo was sitting down in her own room. To write something out is not easy. Every day we are posting something on our timeline. Blogging. If it was a blogging, you would have seen the difference. That is why, if you go on I woke up at 5 o'clock this morning and I posted up, and Tobalo post me, my first message was good morning, the time. I am fully awake. Even though after 1 hour 15 minutes, which I was padà sí bed. Mo kàn dìde pé kí n lọ gbọ̀nsẹ̀, kí n lọ tọ̀. Mo dẹ̀ padà sí bed. Mo dẹ̀ gbé phone mi. Kí ló ń ṣẹlẹ̀? Mo bẹ̀rẹ̀ sí post. So kò sí ní ẹ̀yin tẹ́ bá ṣe ń post yẹn nígbà tẹ́yin sùn, èmi wà live. But mo kàn wà live physically, wá bá yín sọ̀rọ̀ báyìí. So and baby bá ti ṣe sọ́sán, àwọn tó ń bá wa ṣiṣẹ́ náà tó jẹ́ àwọn team wa náà, they are working. Ẹ rí pé lánàá a wà lákùrẹ́ à ń fi bọ́ọ̀lù wọ̀nyí. So we are doing a lot of things that makes us a clear difference. Mo sọ fún yín ní Nàìjíríà kò tí sí media náà tó lè beat me ní gbogbo àtàyọ̀ṣe Yorùbá nation because mo mọ bí tá a ṣiṣẹ́ dé, mo dẹ̀ mọ bí tá a ṣe ṣiṣẹ́ lọ. Ìmí wà is open to you, some are not open to you because we refuse not to do that. So and that is a fact that nobody can argue with. Ó wà kò ṣe pé kíní. We are writing article every day. Every blessed day you will read an article. Tẹ́ bá lọ sórí community wa lórí YouTube, we are posting. Mo dẹ̀ sọ fún yín, I'm not going to talk about that nonsense woman yẹn lẹ́nìí, but gbogbo ohun tó ń sọ lánàá, mo ṣe breakdown ẹ̀ fún yín, ìtàn pè ní journalist nìyẹn. So all you need to do is just a screenshot of what in TFA gbọ́, tẹ́yìn ò ní láti lọ gbọ́, mo ti fún yín ní gbogbo breakdown ẹ̀. Tẹ́ bá lọ sórí community wa, tẹ́ bá lọ sórí Facebook wa, tẹ́ bá lọ sórí Twitter, Instagram, kódà tó bá lọ sórí LinkedIn, wàá bá mi níbẹ̀. Gbogbo tó sọ for 2 hours. Mo bá ń summarize ẹ̀. Gbogbo tí mo bá kọ yẹn based on in tí mo mú jáde látọ̀rọ̀ tó ń sọ ni. I'm not going to reference her because I don't say any reason. But the only thing tí mo lè reference ni pé ìgbálẹ̀ tí mo ná yẹn ó dùn dáadáa because ó reference padà sí. But mo sọ fún pé wọ́n tí ìbí pọ̀ rí bàbá ẹ̀dá kó mention orúkọ mi. Kò dẹ̀ mention orúkọ mi. Ó kọ́ ni wọ́n fi ìgbálẹ̀ náà ń. So definitely èmi ló ń sọ kò dárúkọ mi. So it shows that we are working. But like I said, and tó bá dẹ̀ fi lọ wo program yẹn is entirely up to you to go and watch it. But I can tell you, kò sí any phantom of truth again ní gbogbo tó sọ. Kò sí phantom of truth ní gbogbo tó sọ. It is just the same
rhetorics. It is just the same repetitive. Think about it in the repetitive based on in town now of a T-word mujade OTD something else entirely. So that is how far I can say on that. So how far are we now, because I am really working on my time. Okay, we are now 23 minutes away. So now coming back before we start winding down, kò sí bá ṣe fẹ́ lọ tí mo tún ní reference padà sí lẹ́tà bàbá wa ṣe mo mú kúrò ní láǹpẹ́ mo mú wá sí bí wàṣọ. Alright, mo lè sọ lórí ọ̀fẹ́ anyway. Okay, they are King Coffee ti Buhari yẹn King Coffee buttress a little bit. Mo kí wa lẹ́ǹkan sí. So we are almost coming to the end of this transmission. Mo kí every one of us. So ká take a short break. Tó bá lọ sí exam, tó bá lọ sí lecture, one man take a break. Okay? And we go and take short break for 5 minutes. Tea break. I need tea break. So having a tea break. So while we are having that tea break, my call play kokon while I'm just having my small tea break. So I'm gonna call lost phone, just a short one, no, just 2 minutes. Think of a snack on during continuing. I like on you energy dagon. Ẹ má bínú pé mo dárúkọ anybody láàárọ̀ but mo ti kí gbogbo yín because of the time in it. So just 2 minutes. Kò ní pé 2 minutes kí kò fi squash oúnjẹ sínú mi. Welcome, Omaja walk. I don't know how to exercise. Akínkanjú èèyàn ni kábíyèsí Elédùmarè. Ó ṣe báà ní àwọn akínkanjú mi wọ́n gbójú jáde ni.
ó ní kí ni pé kí ni mo gbọ́ Kọ́lá Olóòtú bàbá yẹn mo gbọ́ díẹ̀ mo gbọ́ nǹkan tó sọ lánàá mo tẹ̀ mọ́ tí mo ṣàn ṣe mo yà ó dà kó ṣe ṣe ni 3 hours ago tí mo fi máa wò ó point kan ní mo kàn fẹ́ mú jáde níbẹ̀ tẹ́wọ̀n pé mo ń sọ fún yín pé ìjọ ọ̀gọ̀gàn èmi àti chief èèyàn kan wà níbí àárín lèmi jókòó sí àárín wọn lèmi jókòó sí so tẹ́yìn kankan bá tẹ̀ máa ṣẹlẹ̀ náà bó bá yẹ pé ó ṣẹlẹ̀ náà tí ọ̀tá wa lọ bẹ́ẹ̀ ṣe máa sọ ẹ̀yìn kan náà nìyẹn ẹ lọ gbọ́n tí Kọ́lá Olóòtú sọ ó ní òun gan tí chief ní kájọ ká lọ ó ní òun kẹ̀ òun tilẹ̀kùn mọ́rí ẹ lè àárín èmi àti chief ẹ lè dàrú mo sọ fún yín Kọ́lá Olóòtú ẹ lọ gbọ́ program yẹn ó ní chief invite òun pé kájọ ibi cameraman òun tèbi journalist ni tèbi ó máa gbé máa ń sọ̀rọ̀ máa gbé gbogbogbò ó náà ń ṣe kí ni òun náà máa ba náà òun ya tilẹ̀kùn mọ́lí òun ní kíyàwó òun rú àmàlà fóun ẹni bàbá yẹn fi sọ́ra náà ẹ lọ gbọ́ èmi dẹ̀ lọ́lé mo sọ fún chief pé mò ń bọ̀ mo ti ra tíkẹ́ẹ̀tì mi pé mo ń lọ Nàìjíríà yẹn more than month chief nìkan mo sọ fún pé mo ń bọ̀ nílé ìgbà tí mo dẹ̀ sọ fún chief pé mo ń bọ̀ nílé chief ò tí ì lọ sọ fún wọn ní Ìgàngàn pé òun ń bọ̀ ìgbà tí mo fi sọ fún chief pé mo ń bọ̀ nílé mo sọ kò tí ì dọ́rọ̀ Ìgàngàn pọ́n lọ sígbà yẹn láàrin méjì ẹ̀ ni wọ́n ṣẹ̀ wá lọ sọ fún bíá December lọ sọ fún Seriki I can't remember or bíá no January náà ni bọ̀ gbogbo time tèmi ra ticket pé mo rí fẹ́ lọ́lé èmi kàn ní mò ń bọ̀ nílé pé kájọ máa fọwọ́ ṣiṣẹ́ yìí ni pé kó má dàbí ìgbà tẹ́ pé mo kàn jókòó sí London kí ni mo ń jókòó sí London kí ni mo fi máa jókòó sí London so èèyàn kan wá ṣẹ̀ máa sọ fún wa nísìnyí pé so èmi àti chief ta lọ fi ẹ̀mí ra wa wéwu tó bá yẹ pé wọ́n pa wá náà níjọ́ náà lọ́hùn bí ẹ̀yin kan ṣe máa tẹ̀lé ìyá olórí burúkú yẹn náà lọ́nà nìyẹn ẹni pé ìyá yẹn ló fi ṣe kinní kan I don't want to reference to her this morning ẹ lọ gbọ́ program Kọ́lá Olóòtú bàbá yẹn ó ní chief invite òun ó náà òun tilẹ̀kùn mọ́rí òun ní káwọn ìyàwó òun rú àmàlà fóun ṣọ́kùnrin làwọn yẹn whereas èmi àti chief àwa márùn láwa nu mọ́tò àwa dẹ̀ la lead chief dẹ̀ sọ pé mọ́tò òun gangan ló máa wà níwájú I leave that for another day ìwọ náà máa rò lọ́kàn ẹ̀ pé bá a ṣe ń lọ yẹn tó fi pé wọlé ambush wa ni no èmi bèèrè lọ́wọ́ yín ni ìbá padà àwọn military lọ́nà tí chief bọ́lẹ̀ máa tẹ̀ lọ́wọ́ fídíò yẹn kọ̀wá yìí bọ́lẹ̀ mi náà bọ́lẹ̀ tẹ̀lé wọn bó dẹ̀ ṣe lọ ni mò ń dúró lẹ́gbẹ̀ẹ́ bó ṣe move ni mò ń wà lẹ́gbẹ̀ẹ́ so pé anything bá ṣẹlẹ̀ kó jọ àwa méjèèjì ṣàlàjọ kúrò lẹ́ẹ̀kọ́ ṣẹlẹ̀ sí wa ìyàn kan wá sọ nísìnyí pé àwọn tá à ń ṣe so èmi á kúrò ní London orí mi ti gbálẹ̀ àbí màá wá lọ sílé so tí bá tẹ̀ wá dé Nàìjíríà tí mo gbọ́ pé chief ń lọ síbi kan tó likely tá à mọ̀ kò sẹ́ni tó mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ níjọ́ yẹn kò sẹ́ni kankan èmi àti ẹ̀dẹ̀ lájú èmi mo filẹ̀ sórí inú pálọ̀ last ni tó tún confam fún mi pé sẹ́ nìkan bí ọwọ́ 2 pé ọ̀la yẹn sẹ́ ó confam àwọn kan dé láàárọ̀ a ti wà ń bí o wọ́n lọ́bi kọ́kọ́ èmi àti olóyè lájọ wà nú mọ́tò so pé èèyàn kan máa ṣẹ̀ máa sọ fún mi pé so nísìn èmi àti ṣífù yẹn nísìn ta jáde ta lọ yẹn nísìn so Tinubu la torí ẹ̀ lọ take risk abẹ́ mọ̀ pé mi wà la filẹ̀ yẹn no kò lè understand now torí pé mọ́tò tó bá kọ́kọ́ ṣe gbà níwájú mọ́tò tó wà lẹ́yìn àwọn èèyàn máa bọ́lẹ̀ wá ya dànù ni à ń bọ̀sibọ̀sí but kò lè yẹ everybody nísìn mo sọ fún yín pé ìwé mi kò ń ṣe nísìn nígbà tá a bá délẹ̀ lérí tán ẹ rí oríṣiríṣi ọ̀rọ̀ tó máa jáde nínú ẹ̀ ẹ̀yin bomb bastard ẹ̀yin ọmọ kéékèèké yẹn ṣífù yẹn lẹ wá fi ń ta yín lórí social media throughout the past 60 years ìyẹn lẹ́tà takọ sí Buhari torí àsìkò yẹn ti tó máa wind down nísìn throughout the past 60 years of independence of Nigeria we Yoruba having attained to a considerable high level of modern education
and modern development than all the other black nations before coming out of European colonialism and the amalgamation of hundreds of peoples to form the country of Nigeria, have patriotically, consistently made positive effort to impact the lives of other nationalities of Nigeria with high standards. However, our efforts have not yielded any much of good for our people or for other different ethnic nations, owing to serious divergency in cultural and value orientation, amounting to a clash of culture. Ẹ lọ gbọ́ fídíò Ọbásanjọ́ yẹn bí ṣe gbọ́ ilé nísìnyí tó rántí pé Ọbásanjọ́ dárúkọ Sharia nínú interview tó ṣe yẹn. Ẹ lọ wò mo ti post ẹ̀ màá share link yẹn sórí Facebook àti bá parí program. Ẹ lọ gbọ́n tó Ọbásanjọ́ sọ níbẹ̀ ó tún reference sí Sharia. Yoruba people have now decided to manage their own affairs, to command. Ṣẹ́rí tá a bá tí command pé àwa lọmọ Yorùbá ó wà níta ní where are you from? I'm from Nigeria. But a Yoruba man. Kí ló ń jẹ́ but? Ọmọ Yorùbá ni mí àmọ́. How are you? You okay? Very good. Ó wá wo kíní tó fi ṣe iná kíní gáàsẹ̀ ṣùgbọ́n fi wá ṣọ́ọ̀bù owó ṣì wà lórí ẹ̀ neighbor mi nìyẹn neighbor. So the Yoruba are denied the opportunity to exercise their God-given right in Nigeria. But àwọn ọmọ Yorùbá ń sọ fún wa nísìnyí pé ká má wọrí pé Tinubu máa fún wa ní God-given right wa. Ṣé fún ọdún mẹ́rin yẹn ṣá ló ṣàmà fún wa? So tó bá dẹ̀ ṣetán lọ́dún mẹ́rin kí ló máa tó wá ṣẹlẹ̀? The Yoruba are denied the opportunity to exercise their God-given rights in a Nigeria that is dragged down by ponderous, ineffective, and a bloated central government that is regularly burdened by continuous religious involvement, by powerful culture of public corruption, which Buhari ṣe, and by the headstrong effort of one ethnic nation, don't pè ní Fulani, to subjugate others. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti àárọ̀ yìí. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. I play the anthem and that will be the end of the broadcast, the lecture. Ẹ má bínú, I can't mention all the names because mo tẹ̀lé rí kankan because of the the sun ray. So ẹ yẹ ká play anthem wa ká fi parí ètò yẹn. Because the migrants struggle not to hear anything because of the sun ray. So once again, thank you so much, everyone. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó, mo kí gbogbo wa. Let's continue to ask for our right. Quest. Tẹ́ bá wo iṣẹ́ tí Tinubu náà ṣe, òun náà ṣe wàhálà débẹ̀ ni. Ẹ rò pé iṣẹ́ ọjọ́ kan ni Tinubu fi débẹ̀ ni. No. So many years and months and days. But it's an advantage for us if we decide to do the right path. So by that, the right path, there will be no future for you, there will be no future for me. Because future to me, I hang in UK. Future to I hang in Nigeria. Ìṣẹ́wà orílẹ̀-èdè kàgbéga ìgbàgbọ́ láti bí ẹrú ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní kẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun
ẹ̀yin ọmọ Odùduwà ká bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìmọ́lẹ̀ Yorùbá mo kí ẹ my brother ẹ kú iṣẹ́ takuntakun mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà tẹ́jẹ́ sisters wà aunties wà yàwá gbémilékè and the rest of every single one of you have a very good morning. Catch you later on as well. Bye for now. Mixella and Ligeria.